ni ke ma wo mo ni eto gbaju gbaja ni ke ma wo latowo olawale ni ke ma wo omo ma gbagbe ola ni ke ma wo ekun dede oyi o gbogbo eyin ololufe wa kaakiri agbalaye papa julo eyin ololufe eto wa gbaju gbaja eto tin safin awon to ti sise lami laka lenu ise ti won yan layo ah oruko mi o yi pada emi na ni olawale oladeji omo gbadamo si aibuke ariwola aramo emi lo mo ba di eko atala lo omo olugbagbe omo baya mo batakun takun batasa ah awon kan teti le won mu gege won fe mo pole ke le mo fi kimi le ba ti ri mi lode ke bi mo gbowo lowo mi abi ah eni je mo mo ta wa ladejo wa fun eto gbaju gbaja loni ta lo ti sise lami laka lenu ise to yan layo emi ko ni so ko won fun yin fun rara won ni won daruko won alejo wa eku dede yi atokun e ba wa daruko yin fun awon arale ti won wo oruko temi ni Ayanbayo omo Ayanwo bi Ayanbayo omo Ayanwo bi baba ki eso ko yi ati kini ati keji ayan ayan be nu re o fi yan pe ayan ni yin ayan ni emi na wo be ayan gangan se ni ora so itan igbesi aye yin ni soki ni soki omo po nbe sugbon nigba te ni kin so ni soki mo le so ni soki omo ni oni semo ni mi ninu ile wa si ni ìlú ilé wọn sẹmọ ìlú wo lọ wà ó wà nílùú ògbómọṣọ ògbómọṣọ ní ilé onísẹmọ wà ìlú níṣẹ tí wọn mọ wàá mọ a tún ní àwọn aṣẹ́mi tá ń ṣe wọn ṣùgbọ́n iṣẹ́ ìlú gangan òun náà ní a mọ wàá mọ káàkiri gbogbo àgbáyé tí wọn bá dárúkọ ilé onísẹmọ wọn ti mọ pé ìlú yẹn ń lù bẹ. Ilé onísẹmọ ó túmọ̀ sí pé àlejò wa lónìí yìí ọwọ́ àfìlùkọ́mọ lárìnjó ni wọn ẹ dákun èyí gangan báyìí bó lẹ ṣe màlúlù. Ẹ ṣeun bí mo ṣe màlúlù kò sí nǹkan kan tá a ti dá sí lẹ́yìn ọlọ́run nọmba one ọlọ́run ni. Ọlọ́run ni. Bẹ́ẹ̀ni ṣùgbọ́n ó tún fún àwọn kan lórí ọ̀fẹ́ apá ipa orí ọ̀fẹ́ yẹn làwa náà jẹ́ ńbẹ̀ nípasẹ̀ àwọn bàbá wa. Ó túmọ̀ sí pé láti kéké lẹ̀ tí máa ń tẹ̀ láwọn bàbá yín ló dé bẹẹni bẹẹni ló jẹ kó wá rọ ẹyin náà lọrùn ní ẹyìn sí dáadáa ọrọ mi náà dáadáa. Inú mi dùn ẹyin ara lé sẹ́ndì ìgbà tẹ́ ń sọ̀rọ̀ ẹni pé láti kékelẹ̀ ti ń bá àwọn bàbá lò dé bẹẹni ó ẹ ti ní oríṣiríṣi ìdojúkọ náà o bá fẹ́ kí ẹ sọ díẹ̀ nípa àwọn ìdojúkọ yín fáwọn tí ń wò wá lé. Bàbá yẹn pé láti kékeré ni ìdojúkọ tó wà ń bẹ pọ̀ tọ́gbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ wọn máa sọ pẹ̀lú lẹ́lù alùmọ̀gbọ́mí ẹ̀kọ́ ọbẹ̀ yìí ò tó ṣùgbọ́n níjọ́ ọ̀nà ṣùgbọ́n níìsín ó ti dọ́bẹ̀ o. Ẹ̀yin ara ilé tẹ̀ ń wò wá níìsín ìlú ti ṣe kí ni ìlú ti dọ́bẹ̀ ó ti dowó ó sì ti dọ̀là ṣé èmi náà ni mo lùlù báyìí. Ó ṣeéṣe tó ń pé níìsín lọ́wọ́ báyìí ni ṣàwọn àtẹ́ tọ́jọ́ pé nípasẹ̀ orí ọ̀fẹ́ ọlọ́run nípasẹ̀ wa ni a fi gbóngbò. Àlejò wa Ayanbayo Ayanwo bi àwọn kan máa ń pe onílù ní alálò ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí. Kò rí bẹ́ẹ̀ iṣẹ́ wa lójó náà bẹ́ẹ̀ tí a fi ń pè ní alágbe onílù ìsalágbe amúlùúdùn lónílù amẹ́ríyá amúlùúdùn. Gbogbo ẹ̀yin ara ilé tẹ̀ ń wò wá ẹ̀yin náà ti gbọ́ báyìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní lọ́kàn pé ẹ̀yin máa ń pe onílù lálágbe tẹ́lẹ̀ wọn ní onílù kì í ṣe alágbe gẹ́gẹ́ bí àlejò wa tọ́jẹ́ gbajúgbajà nínú ètò wa lénìí Ayanbayo Ayanwo bi wọn ní onílù kì í ṣe alágbe amúlùúdùn ní onílù. Alàgbà Ayanbayo Ayanwo bi ǹjẹ́ tí ẹ lè lu ìlú gan fáwa náà àti fáwọn gbogbo àwọn ọmọ tí àwọn tí ń wò wá. Pẹ̀lú orí ọ̀fẹ́ náà mo lè lu. Yáyáyá èyí tí ọba fẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ̀ èyí tí ọba fẹ́ kí n lù ń bẹ̀ ni. Ẹnà pé mi yẹ sọ ń lù ẹ̀yin ló ń lù ẹ̀yin ni ẹ lù lù fún wa. Èyí tí ọba fẹ́ kí n wí náà ní ìwé torí pé nísìnyí wọ́n ní èèyàn ẹ̀kọ́ sẹ́ni ọ́n méjì àyà. Bí ẹ ní ọmọ ọ̀pá rẹ̀ dá ní. So n tẹ́ ẹ bá ní kí n lù tí ó sì jọ yé gbogbo wa. Ẹ ti ẹ kí ó kí ara yín ná. Thank you.
emi gan mi mo joko ti mo tin meti gbo ara mi tin gba yagi yagi ngo ni pe mo ma jele gbe fun ah eyin alaba yan bayo yan wo bi kini nkan te wa ni nsin ori ma won ti ogbolu ori ki wa ni mo ki mo ni odidan kunrin ogun ma ka ka baja aya fun be kun o ba sojo odidan tokunrin nje mo tin pe logida si e kon kon be ni ogide ololaju o tu okunrin ekun de ya sojo kini ni an pe logida ni se mo sun gbogbo eyin ti e gbolu te leti ilu eni alagba ayan bayo ayan wo bi ti so fun wa won lu nilu won si tun so fun wa pe ogidan kunrin ogun mo ka ka baja o ki yin gan lasan o to ba yan leru ah e se wa lejo wa eh na ko si e le so bi abi gege be se nlu ni nsin I mo boya e mo se lati ta sita ni wa bi e kan mo nlu a fe mo pelu ori ofe olohun mo mo nlu o si tun se ti mo nta sita fun awon eyan awon eyan ah koda tun ko awon eyan ah bo ba wa ri ba e ba wa so address ile ise yin ati phone number yin fun gbogbo awon mo awon ti wo alagbaye adupe olohun address temi ogbomo shan lo wa mo wa ni ile onise mo nilu oke soko ogbomoso sugbon workshop mi wa ni ile alududun area oke soko na lo wa so ti ba ti de oke soko baptist church ti ba ti bere nbe ko se ni ti o mo mi number mi na si ni 080 080 34 34 66 66 89 89 15 15 fun gbogbo eyin ti e ba fe ri gbajugbaja alejo wa fun ti ose yi eyin o ni alagba ayan bayo ayan wo bi eni o ti so ibi ti address won wa fun wa pe ile awon gangan o ile onisemo ni oke soko sugbon workshop ibi ti won tin sise ti won tin selu fa awon eyan ti won tin ta ti won tin koyan eyin o ni ile aludundun ni agbegbe oke soko bakan na e se fun gbogbo oju tin wo wa gbogbo oju tin wo wa yi o ni fo gbogbo titi si n gbo wa ko ni di eyin na le gbe ipolowo yin wa sori eto gbajugbaja gege be se ri ipolowo awon kan ni lo ni waju mo ma woran yin fun gbogbo eyin te ti ri phone number alejo wa te ti ri kole eni won ti gbe jade ni oju mo ma woran fun wa yi awa na le wo ka kole ka pe won ka si dodo won ka de won wo lekan a ri pe rere ni oluwa alejo wa nje ti a ba pe yin lojo mi si etun ni etun je wa fe olohun ma wa ibi yo ti ba wa ti ba ti ri ko yin mo n bo wa e ba wa gba gbogbo awon ti n wo wa lagbaye e ba wa gba awon nimoran mo gba gbogbo awon ti awon wo wa lagbaye mo gba wa nimoran gege bi mo ti so fun wa pe ise yi ise abinibi wa ni opolopo omo ni o fe sise tawon obi re fi le to je pe nigba ti an ba data e ma n je embarrassment fun wa nigba ti an ba to ba daruko e pe ayan kini kan loruko mi tabi kini kan loruko mi ti an wa ni ko perform oko ti n je a ma mu ìdójútì wa ń gbà mẹ́ẹ̀ bí yóò tiẹ̀ mọ́ tán yóò lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ so mo gbà wá níyànjú ẹ dákun iṣẹ́ táwọn òbí wa ń ṣe mẹ́jẹ̀ ká tàánù olùwà yóò ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀ mi náà ṣe dúró wájú yìí mo níṣẹ́ mi tí mo tún ń ṣe tó jẹ́ṣẹ́ ọwọ́ ṣùgbọ́n sẹ́yìn ni mo yàn láàyò jù tí mò ń ṣe mò ń lù ú mo sì tún ń ṣe fáwọn èèyàn. Ẹ ṣeun àlejò wa ìmọ̀ràn lẹ́tí gbọ́ látẹnu àlejò wa yìí wọ́n ní gbogbo àwa tí àwọn òbí wa bá ń ṣiṣẹ́ kan tàbí omiín ká rí pàwa náà mọ̀ ń parẹ̀ ká sì mọ̀ ṣe kọ́mọ́ba jẹ́ ìdójútì fún wa ìwọ pẹ̀lú lè jẹ́ àlejò wa lórí ètò gbajúgbajà ètò tí ń ṣàfihàn àwọn tó ti ṣiṣẹ́ lámì láaka lẹ́nu iṣẹ́ tí wọ́n ti yàn tí wọ́n yàn láàyò a ò ní rí jù báyìí lọ lórí ètò wa fún ti ọ̀sẹ̀ yìí ìyókù tó di ní ọ̀sẹ̀ tí ń bọ̀ kó tó di lọ́sẹ̀ tí ń bọ̀ mọ̀ ń gbà wá níyànjú gbogbo iṣẹ́ tó ń kálukú wá ń ṣe ẹ̀jẹ̀ àtẹ̀pamọ́ ká lè ba àdẹni tó lámì láaka nínú rẹ̀ káwa náà lè ba di gbajúgbajà ìyókù tó di ọjọ́ mẹ́jọ. Ètò gbajúgbajà ni kẹ máa wò mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò látọwọ́ ọ̀làwálé ni kẹ máa wò ọmọ má gbàgbé ọlá ni kẹ máa wò gbajúgbajà ètò tí ṣàfihàn àwọn tó ti ṣiṣẹ́ lámì láaka lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò ìwọ pẹ̀lú lè jẹ́ gbajúgbajà lẹ́nu iṣẹ́ tó yàn láàyò níwọ̀nba ìgbà tó o bá ti sàárẹ̀ tó sì dúró lẹ́nu iṣẹ́ tó yàn láàyò ìyún lo tó lè di gbajúgbajà a sì lè gbé wá sórí ètò wa a sì lè máa gbẹ́kẹ̀dẹ̀ yín wá ẹ lè pè sórí nọ́mbà wa 080 64 036 777. Ètò gbajúgbajà ni kẹ máa wò mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò. Mo gbajúgbajà yíyan ni kẹ máa wò.